fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ejìyà TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa kú dédé àsìkò yìí o, àsìkò gbójú ọjọ́ tìrí ẹ̀dẹ́ odò bí bóò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tẹ̀ ń wò mí níbikíbi tẹ̀ bá ti ń wò mí káàkiri ayé. Orúkọ tèmi ò yípadà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo àmọ̀ sí bàbá gbàgede mọ̀. Lónìí lórí ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá, lórí ọ̀rọ̀ Yorubanation ó ní mo fẹ́ sọ sí. Láàárọ̀ ilẹ̀ nìkan sẹ́ndì write-up kan sí mi, write-up ni wọ́n sẹ́ndì ẹ̀ sí mi pé bàbá gbàgede àṣé nǹkan kan tí ẹ ṣẹlẹ̀ ní August tí ò sẹ́nikẹ́ni nínú yín tó gbé news yẹn. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ìjẹ́ mo mọ̀ pé wọ́n arrest ẹni mẹ́ta ní àwọn ọjà kan ní Ọ̀ṣun, Òṣogbo to be precise, àti Ìkirè. Mo ní lọ́ṣun state ó ní fún kíni? Ẹni yẹn ní nítorí pé wọ́n lọ sọ̀rọ̀ Yorubanation fún àwọn ará ọjà, pé ni wọ́n bá arrest wọn, pé kódà bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí wọ́n wà ní àtìmọ́lé, báwọn ọlọ́pàá ló arrest wọn lára. Mo ní àwọn tó kù tí wọ́n tó jẹ́ prominent members Yorubanation wọ́n lè gbọ́ o, gbogbo èmi mi ò gbọ́ nǹkan kan tó jọ. Mo wá wò lóòótọ́ pé láti August títí di September lọ parí tá wà yìí, lóòótọ́ mà ní mi mà gbọ́ kẹ́nikẹ́ni sọ̀rọ̀ nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n á sọ fẹ́ nìyẹn pé ṣẹ́ẹ̀dẹ̀ rò pé òótọ́ ni tẹ́ ń sọ yìí, bẹ́ẹ̀ ni ẹ ṣe kú sẹ́ẹ̀dì write-up yẹn sí mi nìyẹn. Mo wá ka write-up yẹn, mo kà á, mo rí nǹkan tó ń kọ lóòótọ́. Police parade 3 Yorubanation agitators in Osun. Kódà nígbà tí wọ́n ṣe àfihàn àwọn ọ̀daràn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wà nínú àwọn tí wọ́n fi hàn nínú according to write-up tí mo kà. Wọ́n wá sọ pé the Osun State Police Command has paraded 3 suspected Yorubanation agitators over alleged secession agenda. The suspects, Fagbuyi Oluwafemi, 61 years, Joy Fasheku, 63 years, and Alabede Janet, 64 years. Gbogbo wọn àgbàlagbà ni wọ́n. Ọkùnrin kan obìnrin méjì, ìtó kéré jù nínú wọn ló jọmọ 61 years. Àwọn méjì tó kù 63, 64. Definitely àwọn àgbàlagbà obìnrin ni àtọkùnrin àgbàlagbà. Wọ́n wá ní the 3 of them were arrested at Obada Market, Ikire, Irewole local government area of Osun State, while advocating that people should join Yorubanation. This is contained in the statement by the command spokesman Emmanuel Giwa Alade on Wednesday in Osogbo, the state capital. According to the statement, the suspects, comprising a man and 2 women, were arrested
with an old dual nation flag, a tripod, and a megaphone, 2 mobile phones, handbills, and a cap with a Yorubanation inscription. The statement read, one Fagbuyoluwafemi, male, 61 years old, a native of Akure, Ondo State, was arrested in Obada Market, Ikire, on August 27th, addressing marketers to embrace and support the Yoruba nation. He urged traders in the market to denounce their allegiance to Nigeria as a nation. The suspect claimed the entity called Nigeria ended in 2014 after 100 years of amalgamation and displayed the Yoruba nation's flag in the process. After his arrest, the case was transferred to the State Criminal Investigation Department after a preliminary investigation. Though, through diligent investigation, Joy Fashiku, female, 63 years old, and Alabede Janet, female, 64 years old, were arrested in Osogbo and Ikire town, respectively, in connection with the crime. An investigation has been concluded and the suspects have been charged in the Federal High Court accordingly. Bye-bye. Nígbà tí mo rí write-up yẹn, ẹni yẹn wá bi mí pé kí ló dé tí a sọ̀rọ̀ ń pa mí? Èmi ò rí rí, mi ò gbọ́ rí. Mo ṣe ń rí bẹ́ẹ̀ ṣe sẹ́ǹdẹ̀ sí mi tẹ́lẹ̀ sọ́n pa ẹ̀yìn ni mo ṣe ń gbọ́ for the first time. Ó yà mí lẹ́nu gan da irú eléyìí ṣẹlẹ̀, because kò ń ṣe ní kí ò ṣàná làwọn èèyàn ti ń sọ nípa Yorùbá nation. The only thing ni pé nípa lílọ sí ọjà, lílọ sọ fún àwọn èèyàn, many people has been doing that for long. Tó máa lọ sọ́jà, àwọn tó máa ń lọ tán ti máa ń lọ, many people, in fact àwọn kan ti ẹ̀wà wọ́n máa ń ṣe bí crusade ni. Mo ti rí fídíò yẹn rí lórí YouTube tí mo dẹ̀ ti bá wọn gbé tí mo ti transmit ẹ̀. Àwọn yẹn wà bóyá làwọ̀ àbíbí kan làwọn yẹn tiẹ̀ lọ tí wọ́n kan stage tí wọ́n dẹ̀ wà ńbẹ̀ tí wọ́n tán ṣe bí crusade tí pastor ṣàdúrà táwọn èèyàn dẹ̀ kọrin tán jó tán dẹ̀ sọ̀rọ̀ nípa Yorùbá nation. But mi ò wá mọ circumstances táwọn eléyìí fi ṣe tọ́rọ̀ wọn fi di pé wọ́n arrest. Or better still, I don't know, maybe that's the first time táwọn tí wọ́n arrest wọ́n máa kọ́ gbọ́ nípa pé Yorùbá sọ̀rọ̀ pa Yorùbá nation. So much mi ò rí sọ lé ọ̀rọ̀ yìí lórí ju pé mo fẹ́ fi tú àwa Yorùbá létí. Tẹ́ bá mi ṣe ọ̀rọ̀ yìí dáadáa, although màá sì sẹ́ndẹ̀ sí àwọn kọ̀ọ̀kan tí mo mọ̀ tí wọ́n jẹ́ abẹnugan nínú Yorùbá nation. Bóyá ọ̀dẹ̀ ti gbọ́ sẹ́mọ̀ èmi wọ́n máa ń mopò lémi. Ọ̀pọ̀lọpọ̀ wí bẹ́ẹ̀ tásìmì rẹpẹtẹ torí pé èmi, the way I do my things, the way I present my own case is totally different from kákan máa pariwo ẹnu lásán. I deal with reality and mo dẹ̀ máa ń bá àwọn tí wọ́n jẹ́ abẹnugan nínú Yorùbá nation fún agitation máa bá wọn sọ̀rọ̀. So I will contact some people, I will report the case to them. Màá jẹ́ kó gbọ́ pé ní tí mo máa tún ríre kí lẹ gbọ́ sí tó wáyé pọ́n ti gbọ́ tẹ́lẹ̀ wọ́n á jẹ́ kémi gbọ́ bóyá mi ò gbọ́ rí láyé mi ò gbọ́ rí. Àwọn eléyìí ò tẹ̀lé Dúpẹ́ Onítìrì, kì í ṣe pé wọ́n mú wọn pẹ̀lú Dúpẹ́ Onítìrì, kì í ṣe pé wọ́n mú wọn ní secretariat tí wọ́n ní kí gọ́fìmẹ̀ntì kúrò lórí oyè bíi ti táwọn ọmọ Dúpẹ́ ṣe. Àwọn eléyìí ń ṣe the way tán fi rí pé àwọn lè fi disseminate information yẹn. Àfi tó bá jẹ́ pé wọ́n tún ṣe nǹkan míì tó jẹ́ pé kò yé mi beside that, tó wá pé wọ́n yọ flag Nàìjíríà kúrò wọ́n wá rí flag Yorùbá nation yẹn ni mo rò pé wọ́n lè sọ̀rọ̀. But me more like seriously, the little I read is what I'm talking about.
ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Ẹni yẹn fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí, mo rí, mo ti gbọ́, ó dẹ̀ jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. But at that in tí mo ní sọ lé lórí pọ̀. Ewúrẹ́ ò sọ pé òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé ìyàwó òbí dúdú. I don't think that 10 years back mi rò pé ọmọ Yorùbá ever rò rí pé ẹja lọ, mi rò pé àwọn Yorùbá wà rò lọ́kàn rẹ̀ pé ó yá o àwa náà fẹ́ kó Nàìjíríà, mi rò. Gbogbo ọmọ Yorùbá ló dìfẹ́ǹdì one nation one Nigeria. Gbogbo apápátá la dúró lórí one nation one Nigeria. But unfortunately a kàn déédéé rí pé unforeseen incident ń ṣẹlẹ̀. The Fulanis just came from nowhere. Wọ́n ló kù bí tí Yorùbá máa gbà. Ohun tí ò ṣẹlẹ̀ rí láyé nínú history wa ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sáwà Yorùbá. Never in the history of this country ní Yorùbá not so jeopardize life wa tó báyìí rí. Ó ṣẹlẹ̀ dáadáa ní north láàrin àwọn northerners ẹgbẹ́ wọn tán ti colonize ni. But àwa Yorùbá we've always been peaceful. Our territory has always been peaceful. Kò sẹ́nikẹ́ni tó wá invade wa rí lẹ́yìn àwọn colonial master. Kódà àwọn colonial master gan bẹ̀rù lẹ̀ Yorùbá. All of a sudden akọ̀rí kan Fúlàní ìdè from nowhere. Wọ́n á jí àwọn èèyàn wa gbé, wọ́n á bá àwọn obìnrin wa sùn, of which tó sì ń ṣe dìsìn. Kàn fipá bá àwọn ọmọ obìnrin wa lò pọ̀. The worst part ni pé wọ́n á tún wá pa wọ́n. Tí wọ́n bá gbé ọkùnrin, ìgbà míì àtọkùnrin àtobìnrin. Lẹ́yìn tí wọ́n bá ti hold wọn to ransom fún àìmọye ọjọ́ àbóṣù. Tó ti ṣe wọ́n ṣàkàṣàkà, tó ti fìyà ìmọ̀dí jẹ wọ́n, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá pe ẹbí pé kẹbí wa sanwó ìtanràn. Ó di kẹbí máa talé, kẹbí máa tagbọ̀n kiri. Ó di kó di nǹkan tí ẹbí máa wá owó tí wọn ò jẹ kí wọ́n máa wá gbèsè ẹ̀san kiri. Àìmọye tó ti talé, àìmọye tó ti ta dúkìá, àìmọye tó ti tó mú ni tó dá láìní gá àti go mọ́ báyìí. Tí gbèsè dẹ̀ tó sì kúnlẹ̀ rẹpẹtẹ. Kí ló wá fáwọn owó yẹn ṣe? Ó fi rẹ̀ ẹ̀mí ẹ̀ padà lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn ẹbí lọ wá yá àtọkọs, wọ́n ta lé tó ní, wọ́n ta mọ́tò, wọ́n ta àwọn nǹkan ní tó ní. Kan tó rèsò owó tí Fúlàní ọkọ wa béèrè lọ́wọ́ wa. Àwọn eléyìí ló fà á tí Yorùbá fi sọ pé bápá ò bá ṣe ká, bápá ò bá ṣe ṣán, ẹ jẹ́ á ká lórí. Bí Nàìjíríà ò bá ṣe gbé fún Yorùbá, ẹ jẹ́ kí Yorùbá kúrò ní Nàìjíríà. Ìwà ìkà ọ̀dájú ọ̀daràn káwọn Fúlàní agbénipa yà, òun ló túbọ̀ fà á tọmọ Yorùbá fi sọ pé ilé yá. Kódà kí ebi pa wá Tinubu tó dé, torí nísìn ebi pa wá everybody will tag it with Tinubu. Kébi pa wá slogan tó dé rárá ló ti jẹ́ pé insecurity happens to be the order of the day. Nítorí àìfọkànbalẹ̀ ìfòròfẹ̀mí àwọn èèyàn ní Yorùbá ṣe sọ pé ilé yá. Ẹwà àwọn tá a ní nílùú òyìnbó, mélòó nínú wọn ló lè kùgì ra tíkẹ́ẹ̀tì kó lóun bọ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àwọn àti tèmi kan wà ní London, mo ti rí wọn gbẹ̀yìn sìn bóyá 2014 ni wọ́n ti wá sílé gbẹ̀yìn, bóyá 2014 láti fojú kàn wọ́n gbẹ̀yìn tàbí 2013. Ẹ wo 2014 to 2024, that's 10 years ago, before the emergence of Buhari as president, which means ayé Goodluck Jonathan ni wọ́n ti wá sí Nàìjíríà gbẹ̀yìn, because then ilẹ̀ Yorùbá was so peaceful. Kò sí tó kàn wá pẹ̀lú wọ́n pa wọ́n no we don't have that problem. Boko Haram nìkan là ń bá tún gbà ẹ́, north dẹ̀ ni wọ́n dúró, wọ́n wá south. So àwọn wa tó wà ń lo òyìnbó, àwọn ìyá wa, àwọn àǹtí wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n wọ Nàìjíríà bó ṣe wù wọ́n,
wọ́n wọlé wọ́n bá lọ lídé wọ́n wá lo táìmù wọn bí wọ́n dẹ̀ tún padà but kò sí irú ẹ̀ mọ́ sìn àfikún má fetí gbọ́ párá lóyìnbó kan ṣẹ̀ dé wọ́n á dẹ́dẹ́dẹ́ wọ́n á dẹ̀ gbé àìmọye tán ti fẹ̀mí ẹ̀ ṣòfò bẹ́ẹ̀ ó níyàwó lọ́rùn òun wálé bóyá òun wá dá bísínẹ́sì sílẹ̀ wọ́n á pàdánù ẹlòmíì lọ́kọ lọ́rùn ó wálé wá ṣe nǹkan ni wọ́n á dẹ̀ mú wá pàdánù ńgbọ̀ dípò rápàtì ló di pàrà lóyìnbó sásọ̀hún náà fẹ́ wálé mọ́ ìmí tó bá wálé máa yọ́lé wà ló dẹ̀ máa sá padà kẹsẹ̀kẹsẹ̀ àwa tá a wá gbé bẹ̀ gan-an ìfòròfẹ́mi la fi ń gbé bẹ̀ ó ṣàjòjì sáwa Yorùbá ohun tó ń ṣẹlẹ̀ sí wa yìí kò ṣẹlẹ̀ sí ìran wa rí ẹ̀ẹ̀kan ṣo tí Fúlàní tíráyẹ̀ wọ́n jẹyàn wọ́n ṣu ni wọ́n ti ń pa kúkúrú wọ́n ti ń pa gógùn wọ́n ti ń colonize gbogbo ìlú nígbà dédé Yorùbá wọ́n jẹyàn wọ́n ṣu Yorùbá jẹ́wọ́ Yorùbá fún wọn àmọ́ kò rí bẹ́ẹ̀ mọ́ lénìí àwọn náà gbọ́tàn wọ́n kàkàn wọ́n wá padà gbé tàn dìde wọ́n wá ní táwọn bàbá àwọn ṣe tì àwọn fẹ́ achieve ẹ̀ wọ́n wá sọ Yorùbá dẹrú ṣé Yorùbá wá lajúlẹ̀ wọn a máa wò bẹ́ẹ̀ ni ìdí rèé tẹ́ fi rí táwọn èèyàn ń kariwo kiri pé ilé tó lọ ní òwe tí gbogbo wa máa pa àwọn ẹtẹ́rí tí wọ́n lọ sọ́jà yẹn àwọn nǹkan tó ṣe wọ́n nìyí tí wọ́n fi lọ sọ́run ọjà yẹn tó fi lọ campaign yàtọ̀ fáwọn tí ojóṣèlú náà fi ṣe yàtọ̀ sáwọn tó jẹ́ pé ó lé owó tó fẹ́ gbà lọ́wọ́ tó tẹ̀lé wọn nìkan ni but beside that àwọn tó ń sọ̀rọ̀ Yorubanation ní tẹ̀mí olóòótọ́ ni wọ́n àwọn ẹni yìí kì í ṣe wọ́n dìtẹ̀ gbàjọba kì í ṣe pé wọ́n sọ pé kíjọba má ṣe jọba ẹ̀ the only thing they were saying is that if this injustice cannot stop in Yoruba land the best thing is for Yoruba to go out of Nigeria ohun tó ń sọ ní tọ́dẹ̀ ṣe ni wọ́n á fàsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ jábẹ́nu gan tẹ́ nínú gbogbo Yorubanation agitators ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀hún mẹ́tẹ̀ẹ̀ta yìí ká mọ̀ kí ni condition wọn báwo náà ṣe fẹ́ release wọn ṣé ẹ gbàgbé pé àwọn mẹ́ta ìkọ́kọ́ ni victim àwọn kọ́ ni wọ́n kọ́ fojú winá kò sí tó kàn pẹ̀lú àwọn ọmọ dúpẹ́ àfọwọ́fà tàwọn yẹn nìyẹn bẹ́ẹ̀ táwọn tó ṣe sincerely ní tẹ̀mítẹ̀mí ṣé àmọ́ pé àwọn fẹsẹ̀ ti kọ́ yìí ṣé àmọ́ pé àwọn kan náà ti forí kó bẹ́ẹ̀ àwọn omíyalé àwọn lédìké àtàwọn tó kù bẹ́ẹ̀ táwọn DSS lọ ká mọ́lé olóyè Sunday Igboho àti Igboho fúnra ẹ̀ gbogbo wọn ni wọ́n ti fojú winá àní kí Yorùbá dá dúró yìí gbogbo náà ti jìyà ẹ̀ rí ṣe mọ iye ọdún táwọn lédìké àkó ṣe mọ iye ọdún tí wọ́n ti lò tán lò lọ́gbà DSS ẹ̀dẹ̀gbọ̀rú ìyàtọ̀ jẹ téèyàn bá gbọ́rọ̀ lẹ́nu omíyalé ló ṣe kọ́kọ́ dùn mí lákọ̀ọ́kọ́ tómíyalé tó gbàgbé ìyà tó jẹ sẹ́yìn tóun náà tẹ̀lé olóṣèlú ṣùgbọ́n adúpẹ́ fọ́lọ́ porí ẹ̀ ti pé wá lè padà ń sìn ìbọn sọ pé iná tá a bá torí ẹ̀ gbòdì yìí máa ń ṣoṣo fún ni jẹ ni torí nǹkan táwọn ẹni ṣe lọ jìyà tán ṣe lọ láìmọye ọjọ́ bóṣù ni lọ́dọ̀ DSS kán wá jáde tán kán wá ní nǹkan òun àwọn ò ní interest inú ẹ̀ mọ́ ọ̀tọ̀ nìkan táwọn fẹ́ gbájúmọ́ torí mi kọ́kọ́ ṣe tanná lẹ́gbà tí mo rí tómíyalé yà pé ọkùnrin yóò ti gbàgbé ìyà tó jẹ ni but thank God lẹ́nìí orí ẹ̀ ti pé wá lè padà àbí tán fi ojú olóyè Igboho rí ni ká sọ nǹkan kan ṣo nínú gbogbo tán ṣe fún Igboho nǹkan kan ṣo ló máa ń tí n bá rántí ló máa ń bà mí lórí ẹ̀mí jẹ́ máa ń bà mí jẹ́ lórí ẹ̀mí máa ń bà mí jẹ́ lórí ẹ̀mí kí ni tí n bá rántí ijọ́ kan tó sọ pé wọ́n fi òun sínú German cell lábẹ́ ilẹ̀ débi pé òun ò láṣẹ̀s láti rí oòrùn àwọn tó commit capital offence náà máa ń fi sírú sẹ́ẹ̀lì yẹn a máa ń pè ní German cell underground ni àwọn tó dẹ̀ wà bẹ́ẹ̀ bí tó ń ya criminal ni most of them are fully chained wọ́n máa chain wọn látọ̀run lórí ẹsẹ̀ ni wọ́n ní free láti ṣe anything
because they are notorious criminal. Wọ́n wá melt into the same sufferness sí ara olóyè Ìgbòho. Torí kíni? Torí pé ó fẹ́ liberate Yorùbá. So Ìgbòho náà ti tọ́yà yẹn wò. Lady K ti tọ́ wò. Kí ló jẹ́ omíyalé ti tọ́ wò. Ó la àfà bá lọ. Àfà family Ìgbòho ó ní wọ́n bá lọ. Ó ní àdókan bá lọ. Ìyá Sunday Ìgbòho fúnra rẹ̀ ó ní ìyá yẹn náà bá lọ. Nítorí òmìnira Yorùbá ni. Awólọ́wọ̀ ó jà raburabu wọ́n padà tì mọ́ lélẹ̀ lórí. Wọ́n padà tì mọ́ lélẹ̀ lórí. Kí ló fà? Torí pé Fúlàní always wọ́n ríra àwọn pé wherever we are the owner. Kódà kí wọ́n ṣe àjòjì níbẹ̀, báwo ló ṣe fẹ́ di tàwọn ló máa ń wà lórí ẹ̀mí wọn. We all saw them as a migrant. Gbogbo àlàárín bọ́n ṣe wọlé wá tìkẹ̀tìkẹ̀ wá sí Nàìjíríà. Lẹ́yìn bí ọdún mélòó wọ́n máa claim Nàìjíríà pàjọ níní. Ara àwọn ìtàn pè ní justice Yorùbá lónìí. Àkọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì ìfẹ̀tọ́ ọmọ ní dùn ní kọ́. Ìfẹ̀tọ́ èèyàn kan fi dùn yàn. Ẹ wo tó ń ṣẹlẹ̀ káàkiri. Political aspect ni mo sọ yẹn. Economic aspect ńkọ́. Wọ́n á dẹ̀ pa owó jáde báyìí nílẹ̀ Yorùbá. Àdẹ́ kò lọ sí Àbújá. Àbújá wá ní àgbàdo. Wọ́n á yin ilé wa lọ́wọ́. Ṣírí àgbàdo dẹ̀ ni wọ́n ká lọ́dọ̀ wa. Tá bá ní kankan mọ́ rárá. Tó bá jẹ́ nǹkan méjì ní Yorùbá ní. Ká ní seaport, kó dẹ̀ jẹ́ pa ní airport. Tá tún ní train. Kí ló tún kù fún wa? Tọ́rọ̀ ajé wa ò ní boost. Ọrọ̀ ajé wa máa boom gan torí pé àwa Yorùbá la ní seaport, àwa náà la ní airport. Tán wá sọ pé okay o, ẹ jẹ́ kó ní kálukú máa manage seaport àti airport ọ̀dọ̀ ẹ̀. Kí country yín máa gbà kan máa kó sápò. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ sí wa? Àwọn justice yìí ní Yorùbá rò tó fi sọ pé enough is enough fún Fúlàní ó ti tó gẹ́. Then another one is that ẹ wo Fúlàní menace tó tún dáyé yìí. Ní ọjọ́ tí wọ́n ti gbé ọmọ Yorùbá at least tó dorí ìjọba méjì tí Fúlàní tó ti ń jiyàn gbé. Mi ò gbọ́ rí pé wọ́n torí ọmọ Yorùbá san ransom fún Fúlàní. Tàbí kí wọ́n gbé ọmọ Yorùbá kán wá sọ pé àwọn ti release immediately o, àfi kójó owó máa bọ́ látọwọ́ ẹbí ẹ̀. Àìmọye dẹ̀ láti kà, àìmọye létí wa ti gbọ́. Tó jẹ́ pé wọ́n á kó àwọn ọmọ Haúsá ní north. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á ti release wọn. Both state governor àti federal government wọ́n á ti jọ liaise, wọ́n á ti release wọn. Tẹ́ bá ní kí Yorùbá má lọ. Ẹ wo ọmọ Yorùbá méjì tí wọ́n gbé láti last year September lawa October ó kó oṣù méjì sí kó pọ́dún kan lọ́dọ̀ Fúlàní agbénipa. Lẹ́yìn tí wọ́n ti gba gbogbo tó yẹ ní gbogbo tí ò tọ́ sí wọn tí wọ́n gbà. Káàpọ̀ oníkálukú ti fẹ́ gbẹ nítorí kan lè release wọn. Ẹ wá wọdún tá ti ń pariwo. Ní àná ni mo gbọ́ ọ̀rọ̀ kan pọ̀ sọ pé wọ́n demand pé kí wọ́n release olórí àwọn kan tí government gbé pamọ́. Then àwọn máa gba 200 million bóyá 100 million bóyá 100 million. Pé government wá sọ pé àwọn ò lè meet àwọn conditions yẹn o. Wọ́n gbàgbé àwọn méjèèjì tó wà bẹ́ẹ̀. Ó gbàgbé àwọn méjèèjì tó wà bẹ́ẹ̀. The funniest part ni pé àwọn méjèèjì jọ ọmọ Ọ̀yọ́ state Yorùbá.
bó bá ti di pé ẹni tó gbà wá lálejò ó fi ìsàlẹ̀ pọ́ọ̀tù hàn wá, òwe ilé tó lọ ló ń sọ fún wa yẹn, kàbó fàparí iṣu hàn wá. Yorùbá ní bónílé bá ti ń fàparí iṣu hàn àlejò, òwe ilé tó lọ ni. Fúlàní tẹ́tí wa sọ pé àwọn ní British gbé Nàìjíríà lé lọ́wọ́, that country belongs to them, so therefore we must claim it. Wọ́n dẹ̀ wúwa ẹ̀ lóòótọ́ adẹ̀ rí wọn, and then anybody that can come to our rescue, the simple soul tó jàjà dìde pé no mo fẹ́ gbèjà Yorùbá, ó ní tójú ẹ̀rí kan tó lọ kọ́ tó sọ di fugitive nínú ilẹ̀ bàbá tá a ti bí. Bí súsọ̀hún bá wá sókò gírí, ṣé kò ní gbojú wẹ̀yìn kò búyàn jẹ ni? Ìdí nìyẹn tẹ́ fi ráwọn tó ń campaign yẹn pé àfi kí Yorùbá lọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ kí Yorùbá lọ, ẹ̀yin olórí wa is a challenge to you people. You should try to cross your teeth and dot your eyes. Do the needful for Yorubas. Yorubas are feeling cheated every day. We are being cheated. Inú ìbànújẹ́ páyín kékeré fi Yorùbá sí gbogbo gbà. Inú ọmọ Yorùbá ò dùn tójú wa rí yìí, ojú wa ò rírú ẹ̀rí, ó ṣàjòjì sí wa. Lẹ́yìn gbọ́mọgbọ́mọ tó máa jọmọ gbé lọ ṣògùn owó tó dẹ̀ rí wọn mú, ìyẹn ló yẹn Yorùbá mọ̀. A gbọ́rí nínú ìtàn wa pé Fúlàní dé o, wọ́n jí wa gbé, wọ́n wá gbé wa lọ ní igbó kan, wọ́n ní káwọn èèyàn rìn for 24 hours, wọ́n wá kí ọmọbìnrin wa mọ́lẹ̀, wọ́n bá sùn dáa. Tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lára wọn tún ní kó máa rìn for 24 hours, wọ́n wá yìnbọn pa, kó ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá, àti ìgbọ́rí. Àìgbọ́rí. Ó ti mọ́ wọn lára ní north tó ráwọn ara wọn ni. Bẹ́ta wá bí kò bọ́ àpò mọ́ wa láàgbọ́rí. Irú ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ nìyẹn, ẹnìkan ṣoṣo tó wá dìde pé irọ́ o n tó ṣẹlẹ̀ àgbọ́dọ̀ gbọ́, ká má gbọ́ ní Paul wí o, kódà wọ́n pa ọba sáàfin. Ẹnìyẹn wá dìde, ìjọba Fúlàní tó wà ń gbà rẹ̀ ó gbé oníkan lọ destroy ilé ẹ̀. Wọ́n ṣe gbogbo nǹkan tó máa ṣe yẹn tán pátá. Òun wọ́n wá sàsálà fẹ́mi ẹ̀, wọ́n tún wà lọ́bẹ̀ náà tún lọ gbé ń bẹ̀. Ó níye ọdún tó ṣe nínú àtìmọ́lé Bẹ̀nẹ̀. Nígbà tíjọba tó wà lóde ìdébẹ̀ náà tó túlẹ̀. Títúlẹ̀ náà kì í ṣe pọ́n fún total freedom pé wọ́n Nàìjíríà bá ṣe mú ẹ̀ rárá o. Wọ́n gbà láyè lẹ́ẹ̀kan pé wọlé wá ṣòkú yẹ kó dẹ̀ padà. Ó wá di ẹni tí epo ẹ̀gúsí táìjíkò ní Nàìjíríà. Táwọn ọmọ tí wọ́n dẹ̀ ń pa kúkúrú tó ń pa gúngùn dọ́là ọ̀sẹ̀ tí wọ́n sì ń pa bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wọ́n free, àwọn apààyàn free láti máa rìn kiri. Ẹni tó wá sọ pé ó tó gẹ́ ẹyẹ pa wá mọ́, ìyẹn wá di fugitive. Ó dẹ̀ tí ò gbọ́dọ̀ rìn kiri. Ẹ wá ní kí Yorùbá dúró kọ́ máa kọ́ ní rékì ìjọba. Wọ́n kódà kó ṣe ọmọ ọ̀dọ̀ lèèyàn ṣe bẹ́ẹ̀ sí, á padà yarí fọ́gà ẹ̀. Ó ló fà tẹ́ ẹ̀rí àwọn tẹ́lẹ̀ rí lọ́jà yẹn, ń tó fà nìyẹn. Táwọn yẹn bá ní good lawyer tó dáa, tó bá dúró pé ẹ̀yin náà ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ yìí, tẹ́ ní ká má campaign kí Yorùbá dá dúró. Wọ́n ní kíjọba tó wà bẹ́ẹ̀ má ṣèjọba ẹ̀, wọ́n fi ipá gbàjọba. Ohun tí wọ́n sọ ni pé ìran tiwa tí wọ́n pàpàkùpà yìí, let us withdraw from that association. Kò sẹ́ni tí òun kí Yorùbá náà kí gbájọ máa ṣe kájọ jẹ́ wọ́n Nàìjíríà tá bá lọ play ball àbí Olympic tá lọ yìí. Ẹ wo bó ṣe rí Nàìjíríà lẹ́fún ní tó bá dọ̀rọ̀ bọ́ọ̀lù àkímọ́ Yorùbá àkímọ́ Fúlàní àwọn Haúsá àwọn Yíbò, everybody ní wọ́n máa jọ dùn ní. Béèyàn kan bá score wọn ní Yíbò score o, béèyàn kan bá gbá bọ́ọ̀lù wọn ní Yíbò ló gbá o, wọn ní Haúsá ló gbá, wọn lọ́mọ Nàìjíríà gbá. Ẹ wo bó ṣe dùn gbọ́ létí. Àmọ́ situation tó jẹ́ pé that same Nigeria is posing threats and insecurity on we the Yorubas.
àwọn èèyàn á yarí lórí security. Mo kàn ṣe sọ̀rọ̀ lé o, mi ti sọ̀rọ̀ lórí economy, mi ti sọ̀rọ̀ lórí economy àbí ìnira tó dé báwọn èèyàn táwọn èèyàn dẹ̀ mọ̀ pé nígbà Yorùbá dá dúró ọjọ́ kìíní àná àjẹyó àjẹṣẹ́kù àjẹbí là ń jẹ, gbogbo nǹkan ló wà ló ṣọ́rọ̀ṣọ̀mù fún wa. Láyé ìsìn ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ ti burú débi pé ọdún kìí ṣe Yorùbá nìkan gbogbo Nàìjíríà ni, kò sẹ́ni tí ó kàn. Pẹ̀tẹ́lú pàwà Yorùbá ti ṣe rí, kódà tó yá Nàìjíríà lówó, láwọn èèyàn ṣe wò pé bàbá dádúró inú ìgbádùn là ń padà lọ sí. Láyé ìgbà kan láìpẹ́ yìí, ìṣesí àwọn kọ́sítọ́ọ̀mù ni pé tí wọ́n bá gba ẹdìyẹ, tí wọ́n bá gba ráìsì, wọ́n á gbẹ́ kòtò, wọ́n á da gbogbo ẹ̀ sí, wọ́n lè dáná sun gbogbo ẹ̀, wọ́n lè dá kẹ́míkà sí kó jẹrà, wọ́n á ti rì mọ́lẹ̀, wọ́n á wá dáná sí tàbí kó dá kẹ́míkà sí kí gbogbo ẹ̀ jẹrà mọ́nú lẹ̀ ẹ́. Níbi tí ebi yẹn dé ní wọ́n Nàìjíríà, níbi tí ebi yẹn dé, àwọn èèyàn dẹ̀ wọ́n trace ibi tí custom lọ da chicken tó ti bàjẹ́ sí. Ọlọ́mọ máa fi bí pa wá o. Àwọn èèyàn dẹ̀ trace ibi tí custom lọ da ẹdìyẹ sí, ẹdìyẹ tán ti rì mọ́lẹ̀, ẹdìyẹ tán mọ̀ pé it has totally perished. One, tán mọ̀ pé it is not good for consumption in body's health. It's a threat. It will cause disease to human health. Wọ́n dẹ̀ lọ dànù, wọ́n rì mọ́lẹ̀ pẹ̀lú kẹ́míkà. Àwọn èèyàn dẹ̀ lọ trace ibẹ̀, wọ́n dẹ̀ lọ tú àwọn ẹdìyẹ yìí. Wọ́n wò pé àwọn damn consequence, ebi yóò ní pa wọn kú, báwọn bá sì mọ́ nílé àwọn àrí nǹkan jẹ. Wọ́n dẹ̀ lọ tú ẹdìyẹ yẹn nú kòtò yẹn, àwọn èèyàn dẹ̀ gbé lọ jẹ. Look at that rate of poverty in this country. Yorùbá náà wà nù wọn, Yorùbá ni wọ́n. Àwọn nǹkan yìí ni àwọn factors tó contribute sí àwọn tẹ́rí tẹ́mú yẹn. Ẹ̀yin náà dá, ṣé wọ́n jẹ̀bi àbí wọ́n jàre tó bá láwọn fẹ́ lọ. Fídíò yẹn kìí ṣe propaganda o, ó ṣẹlẹ̀ lóòótọ́, ó real. Tọmọdé tàgbà ló lọ bẹ̀ lọ bá wọn kó ẹdìyẹ. Wọn ò ro aburú wo, wọn ò ro báwo ló ṣe wà cancer serious, wọn ò mọ̀ bóyá ó máa cause damage sí liver wọn. They don't care. Torí ebi, ẹ wo tó tán ọmọ Yorùbá pa bá gbèsè. My own I be set up. You dey trace o. O da na chicken. Custom ti gbẹ́lẹ̀, wọ́n ti rí ẹdìyẹ yẹn mọ́lẹ̀. Àwọn dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ tú poison, wọ́n dẹ̀ gbé wọlé, wọ́n lọ jẹ. Àwọn kọ́ ebi ni. Ọmọ ẹlẹ́ran ni wá, àti wá dẹ tó jẹ egun thanks to one Nigeria. Ọmọ aláṣọ Yorùbá lánàá kì í ṣe pé àjọ ọmọ aláṣọ nìkan, Awólọ́wọ̀ tún raṣọ lọ fún àwọn ìran thief. Àwọn thief wọ́n tún fún ra aṣọ fún wọn. Ọmọ aláṣọ ni wá, àwa dẹ̀ tó wà kìsà.
ọmọ Yorùbá dẹ ní irú certificate káàkiri lẹ́nu tó ń wáṣẹ́. We are running from pillar to pole after tó ti jìyà láti kàwé ó tún jìyà láti wáṣẹ́ tó bá tún wá ríṣẹ́ ọ̀hún tó wọ́ ọ̀hún tó ná. If you are a first degree holder o tẹ waste time ààrẹ Nàìjíríà o kò tẹ waste time ààrẹ ni torí gbogbo first degree ọ̀kadà márúwá náà fi ń gùn ọ̀kadà àti márúwá òun kò tẹ̀ tó wá ṣe kàn mọ́ báyìí torí márúwá ti wọ 5 million 4 million márúwá 400,000 to 250,000 tẹ́lẹ̀ now 4 point something million owó díndín owó díndín jíìpù kan lánàá SUV àárí SUV 4.5 million nígbà kan ní the same Nigeria ló ṣe ni wọ́n fi ra márúwá sí 4 million 4 mílíọ̀nù kìíní kejì kẹta ìkẹrin mílíọ̀nù mẹ́rin márúwá. Ọ̀kadà wa ń kọ́ ọ̀kadà tó chíìpù jù sí bóyá 1.5 million lọ́kadà tó chíìpù jù. Ayé ìgbà kan ni graduate gan ti ẹ̀rọ ọ̀kadà gùn àti márúwá nísìn tán bá tó rí wọn tó ṣe thanksgiving wọ́n jàjà rẹ̀ nira fún wọn wọ́n gbé fún wọn wọ́n lọ ṣe thanksgiving. So gbogbo àwọn factors yìí ó ní Yorùbá rò pọ̀ àti gbọ́ pé Ìgbò ti ń ké tipẹ́tipẹ́ náà báwọn fẹ́ lọ táwọn tipẹ́ bẹ́ẹ̀ Yorùbá náà ò dédé do nígbè báyìí injustice insecurity bad economy àtàìmọye other factors ló contribute sí ló fà á. Akójú imagine nínú ilẹ̀ Yorùbá yìí arẹ́ni tó gba owó gbọ́múlé láńtà láti fi rán ọmọ ẹ̀ léwe gbogbo irọ́ ọkùn ẹ̀ ní pé tọmọ bá ti ṣe tán ayọ̀ wá kò ní oṣẹ̀ irọ́ mà ní o. táwọn òbí Yorùbá tó wá ṣọ́ra lẹ́yìn tọmọ yẹn graduate oúnjẹ tán sì ní lọmọ yẹn á tún máa jẹ fọdún 5-10 aṣọ tí ìyá yẹn wọ̀ kù lọmọ yẹn máa rí lórí kọ́ ló máa wọ̀ tàbí kọ́mọ yẹn lóṣooṣo. Where is the white collar job fún tó fẹ́ ṣe? Kò sí. Owó tó yẹ kán fi dá iṣẹ́ sílẹ̀ wọ́n mọ ibi táwọn kó o sí. Ó ti wà ní individual personal account lọ́dọ̀ àwọn public office holders. So Yorùbá tó láwọn fẹ́ lọ tí wọ́n lọ arrest yìí injustice ló jẹ́ fún wọn ló jẹ́ fún àwọn ọmọ yẹn fún àwọn ọmọ Yorùbá tó ń kó yẹn. Ẹ wá àwọn bàbá wa àti ìyá wa lórí bàbá náà jẹ́ sẹ́mi ọmọ 64 years ọmọ 63 years kò sọ ọmọ 50 kankan nu wọn rárá. Àwọn bọ̀dá mi àtàntí mi ni wọ́n kó yẹn o. Olóyè Ìgbòho ẹ bá wa tẹ bọ́tìn bàbá bá jẹ́ Akintoye ẹ bá jẹ tẹ bọ́tìn kan release káwọn ẹni yẹn gba freedom because to me mọ circumstances tí wọ́n fi arrest wọn o but ṣé torí wọ́n sọ̀rọ̀ Yorubanation náà ṣe arrest wọn ní Nàìjíríà kan tá a tún wá wà yìí tó jẹ́ pé tó lórí tẹlẹmù ló ti ń pariwo kódà mo ní fídíò kan lọ́wọ́ ń sì ti máa play fún wa mo fẹ́ wo kí ni ìjọba fẹ́ ṣe fún ẹni ìyẹn tiẹ̀ dídì ṣe press ó dídì release press release ni táwọn tó gbé tẹ́lẹ̀ dúró sí wájú báyìí tó ní gbókàn ràn kìíní kan fún Yíbò kí Yíbò máa bá tiẹ̀ lọ kí lẹ́ni yẹn ń pè fún àmọ́ kílípù bẹ́ẹ̀ tàti rí táwọn èèyàn ti máa sọ pé ẹ jẹ́ kí Yorùbá máa bá tiẹ̀ lọ kí Yíbò máa bá tiẹ̀ lọ kí Fúlàní máa bá tiẹ̀ lọ kíní kan kí làwọn yẹn ṣe treason kan náà yẹn why these 3 people I'm surprised láti kí ṣe wọ́n lọ sẹtẹ́ríàsì tí wọ́n lọ ní kí gọ́ọ̀mẹ́ntì kó lórí oyè bíi ti dídúpẹ́ ṣe àtàwọn ọmọ ẹ̀ àwọn yẹn pure treason tán ṣe yẹn mo tún sọ mí mọ circumstances tí wọ́n fi arrest àwọn ilé but according to what I heard
wọ́n mú flag Nàìjíríà flag Yorubanation dání. Ṣó ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun nílẹ̀ Yorùbá ni? Kò ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun ní gbogbo Nàìjíríà. Everybody knows that this is the logo of Yorùbá tó ń béèrè fún Yorubanation. Everybody knows. Government gan mọ̀. Ṣọ́ṣẹ̀ ń rí wọn ni. Wáyé tó fi bí àwọn mẹ́ta yẹn àfi tó bá dó lẹ́ṣẹ̀ míì tí wọ́n ṣẹ̀ tí a kà á. Tó bá jẹ́ pé torí pé wọ́n sọ̀rọ̀ Yorubanation lọ́jà náà fi kó wọn lóòótọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ bá wa rí sọ̀rọ̀ yẹn o. Tó bá pé lóòótọ́ o lẹ nífẹ̀ẹ́ lẹ Yorùbá lẹ́dẹ̀ fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú táwọn Fúlàní kó wá sí. Mo retí kẹ́yìn ọba dìde mọ́ ọ̀rọ̀ yẹn. Bàbá mi Ọọ̀ni Ọ̀jájá mo sì fìlà forí adé o tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ọ̀rọ̀ yẹn kàn yín sá. Ẹ bá wa rí sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ládéládé lóyè àgbàlagbà oyè nílẹ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá tẹ́ jẹ́ lọ́balọ́ba ẹ bá wa rí sọ̀rọ̀ yẹn o. Ìyà gbọ́dọ̀ jà wọ́n mẹ́tẹ̀ẹ̀ta yẹn gbé o. Ẹ bá wa investigate ṣé ó lẹ́ṣẹ̀ míì tí wọ́n ṣẹ̀ tó fi jẹ́ pé wọ́n arrest wọn àbí torí pé wọ́n sọ̀rọ̀ pé Yorùbá fẹ́ lọ náà ṣe arrest wọn. Tó bá jẹ́ torí ọ̀rọ̀ tó ń sọ ni, is there any law in this country to prohibit anybody láti sọ pé ókè o òun denounce country kan? Is there any law tó sọ pé dandan you must stay cool even while you are being killed when they are killing your people? Àfi ká sọ síta. Ohun táwa ṣe ń sọ síta fẹ́ kí ìjọba dìde kí wọ́n take action. Àwọn northerners kó má yà lẹ́nu àwọn yẹn ti gba freedom lọ́sìn torí pé àwọn military concentrate sọ́dọ̀ wọn ò ta sáwà ni. Láìpẹ́ wọ́n máa mú Bello Turiji according to nǹkan tí mo gbọ́ lẹ́nu bóyá chief of defence staff àbí chief of defence staff náà bóyá chief of general staff àbí kọ̀ọ̀kan náà pè Mohammed kìíní kan máa yẹn sọ tó dá lójú pa pé even lọ́wọ́lọ́wọ́ yìí Bello Turiji gan ti wà lórí gbígbọ̀n tó ń gbọ̀n kiri toró mọ̀ pé anytime the die will cast on him. Ẹni tó jó lórí ẹ̀ pàápàá ni wọ́n gbé tán pápákúpa ẹ̀ àtàwọn sọ̀ǹgbé ẹ̀. Wọ́n nígbà náà since then Turji has been on the run. Èmi náà dẹ̀ rí lóòótọ́ kó ṣe fídíò torí kàkọ́ ń pẹ́ a ti ṣe fídíò bí the Lord of the Ring àfi bí kò lónìí gbogbo lẹ̀. A ti ṣe fídíò tó jẹ́ pé àwọn tó gbé gan ẹ̀rí wọn lẹ́lẹ̀ tí wọ́n á máa bẹ̀ tó náà gbébọn sí wọn tó máa ṣe bí ọba nísìn wọn náà ti ń wà ńgbọ̀n ti pa bọ̀bọ́ yẹn ló ti wà on the run ló ti sá kiri. Ọ̀gá ẹ̀ ni ìyẹn senior ẹ̀ ńgbọ̀n ti lè pa yẹn tó ti pa ọ̀gbẹ̀ni yẹn ló ti wò pé ìjọba military Nigeria they are the best. We must converse to ourselves. Wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn tó bá gbà tó ń lọ economic peacekeeping ṣebí military Nigeria ni wọ́n fún ní the best military láàrin àwọn ECOWAS countries tó ń pè wọ́n lẹ́kọ́mọ́ngì. Yẹ́bá wà ní yóò military wà ní the best. Àwa dẹni tí Fúlàní dúnkokò mọ́ lẹ́nìí. Òun náà là ń gbọ́ tí gọ́fúnà Zamfara tó ń sọ pé former gọ́fúnà àwọn tó jẹ́ minister for defence wípé ìdí ẹ̀rùn ọ̀wẹ́ ò mọ̀ láàrin àwọn agbénipa ẹ̀. Ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ́. Ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ́. Wọ́n ní very strong pillar tó wà níjọba tó ń ṣàgbọ́dẹ̀gbẹ̀ fún wọn. Wọ́n láwọn tẹnu wọn tó dàbẹ̀nu gan ló ṣe jẹ́ pọ̀kàn wọn balẹ̀ tẹ́ bá rí bọ́n ṣe ń ṣe. Àwọn kan dẹ̀ provide the military equipment fún wọn. Bákan ibi kan náà ṣàṣe ń rí camouflage wọ̀. Nigeria Army camouflage ẹ̀rí lọ́rùn wọn báyìí. In fact Nigeria Army uniform ẹ̀rí lọ́rùn wọn, ti police ẹ̀rí lọ́rùn wọn.
bákan làwọn nǹkan yẹn ṣàṣe jáde sọ́rùn wọn tí bàtà lọ́rùn agbésùmọ̀mí lọ́rùn agbénipa. Àwọn weapons ńláńláńlá tó wá lò yẹn bùnà ti rówó. Then àwọn tí wọ́n gba ransom 100 million tẹ́ bá máa rí wọn ẹ rí pé wọn ò ta sọ́sọ́ ẹni tó ní 20 million. Àwọn kan ni wọ́n gba owó yẹn lọ́wọ́ wọn tí wọ́n sponsor. And that is why I don't think that war versus Fulani against Fulani can be won by the government. Torí bó ṣe meeting wọn tán pam ní àwọn tó jágbódegbà fún wọn tí ń lọ sọ fún wọn. Ó ṣẹlẹ̀ láyé Goodluck. Ẹ máa wá kan ṣe sí ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ké lọ́tùn ló sì pé no going back Yorubanation làwọn fẹ́. According to nǹkan sọ ó wà nínú constitution wípé self-determination is part of constitution, that is part of human right. Táwọn ènìyàn bá wá ń lọ campaign for self-determination tí wọ́n wá arrest wọn ni mo ṣe ń sọ pé there might be more to it. Mi ò rò kọ́kọ́ lè dédé dúró kọ́ máa báwọn èèyàn sọ̀rọ̀ lórí Yorubanation kọ́lọ́pàá dẹ̀ gbọ́n wọn lápá. Ọlọ́pàá ọ̀sẹ̀ ń gbọ́ Yorubanation ó lójú ọmọ Nàìjíríà lénìí tó máa lóhùn gbọ́ Yorubanation rí lẹ́nu àwọn tó ń sọ. Mi rò ó ṣe máa wá dìsìn tó wá jẹ́ torí ọlọ́pàá ṣe máa kó wọn. Torí ẹ̀mí ṣe fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí mi ò mọ ohun tó ṣẹlẹ̀ gan ju pé ń tá àkà lọ. But I found it very difficult láti believe pé ní ti torí ẹ̀ lọ́lọ́pàá ṣe kó wọn. Ọlọ́pàá ṣe ń gbọ́ ni. Àbíbo náà kọ́ sí pé ẹni bá ti ọ̀rọ̀ Yorubanation àwọn máa gbé yín ní o àmọ́ ibi tán kọ́ sí. So mo tún fàsìkò yìí pé ẹ̀yin tí ẹ jẹ́ abẹnugan lẹ Yorùbá ẹ bá wa rí sí. Tí àwọn tó wà ní north tí wọ́n bá lè máa jà fitafita pé they want to end banditry ní territory wọn, táwa Yorùbá bá fọwọ́ lẹ́rán tá wò it's very dangerous o. Do you know why? Nítorí pé kò sí àní-àní tó bá lé wọn kúrò ní ìlú tí wọ́n ti operate ilẹ̀ Yorùbá nọ́mbọ̀ o. Wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan pé ẹnìkan náà sọ kódà yẹn tẹ̀sí sọ pé tí Igbo bá láwọn fẹ́ lọ ẹ fún Igbo láyé ẹ̀jẹ̀ kan máa bá tí wọn lọ. Ṣé wọ́n máa arrest máa yẹn náà? Fídíò tí mò ń sọ rèé bá mi play. The voices of millions of Igbo cannot be heard, so that Nigerians can understand the degree to which secession by the Igbo represents their popular choice. Nigeria has had to fight two terrible wars to preserve the country. The North has paid its dues in that war, and indeed in many ways throughout the history of our country. Under our current circumstances, no Nigerian should welcome another war to keep this country together. The North in particular has more than enough challenges, and we recognize that violent secession by any part of Nigeria will compound the problems of all Nigerians under which we live. The Forum has arrived at the difficult conclusion that if support for secession among the Igbo is as widespread as it is being made to look, and Igbo leadership appears to be in support of it, then the country should be advised not to stand in its way. It will not be the best choice for the Igbo or Nigerians to leave a country we have all toiled to build, and a country we all have responsibility to fix. But it will not help a country already burdened with failures on its knees to fight another war to keep the Igbo in Nigeria.
bàbá yìí náà sì kàn lọ arrest ẹ o àìmọye yíbo tá a ti gbọ́ tán ti jáde star àfẹ́ lọ níṣẹ́ kan arrest àwọn náà. mo ń sọ lẹ́ẹ̀kan lórí pé injustice tí wọ́n fún wa ló pọ̀, injustice tó ń fún wa ló pọ̀. ẹnìkan send injustice kan sí mi láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ pé ẹwọ táwọn northerners ṣe fúnra wọn, ẹwọ tó ṣe fáwọn bí pàápàá jùlọ ẹwọ Lagos State, ẹwọ Ìbàdàn, ṣé Ìbàdàn tí tó gba state, ṣé Lagos State ò tí tó gba, toríṣiríṣi míì bẹ́ẹ̀. àwọn dáadáa tá a rí nígbà tá a dá dúró kíní iná ló tún freak àwọn èèyàn pèsè ẹ̀jẹ̀ máa lọ, tá a bá dá lọ àwa náà àríkọ báyìí àṣẹ ló káwọn lára bẹ́ẹ̀. ẹ tún gba fídíò yìí ẹ wò náà. Mentality and the underplan to steal. Have you ever heard the word marginalization? Who are the victims of marginalization in Nigeria? Who is crying foul? Who are the people who are truly marginalized, and who are the people with marginalization mentality? We are going to say briefly and do some clarification. Do you know that Ibadan was the largest black city in Africa and the world before immigrants dominated Lagos? Which now makes Lagos the biggest city in Africa and the biggest Afro city in the world. Do you know that Ibadan is bigger than Aba, Onitsha, Owerri, Umuahia, and Enugu combined? Do you know that Ibadan, being the largest Afro city in the world before migrants influxed Lagos and other Yorubaland, tells a lot about Yoruba civilization? Do you know that Oyo State by land mass is bigger than Abia, Anambra, Imo, Ebonyi and Enugu combined? Do you know, but Oyo has just 3 senators and 14 representatives. Now, take note of who's being marginalized. Can you see that these tiny landlocked states have 5 governors, 15 federal senators, and 43 federal members of the House of Representatives? Abia has 8 representatives, Anambra has 11 representatives, Ebonyi has 6 representatives, Imo has 10 representatives, Enugu has 8 House of Representatives members. Altogether, they have 5 governors, 15 senators, and 43 federal House of Representatives members. That's a lot compared to a state like Oyo that's bigger than all of them put together. This is a lot of voting power and money allocated for that tiny landlocked space. But still, they want to take all that belongs to you. Stop being sympathizers of stupidity. You are more wise and more intelligent. Does Yoruba deserve more states? Of course yes. Is Oyo State and Yoruba being marginalized? Is Oyo State earning and remitting more IR to the Nigerian government? Yes, of course. Who is being marginalized? The Yoruba or the Whalers? Oyo State deserves to be split into at least 3 states, like more states like Oyo, Sango, etc. Yoruba deserves more governors, more representatives, and more allocation. The Whalers with victimhood mentality will not stop until you leave your right and home for them. It is a shame that many Yoruba are sympathizers of some cultureless Whalers who have no regard for your intelligence. There's no excuse for ignorance and respect for your being. Yoruba is one irrespective of the state you came from. There's no fence and documentation that separate us. We are all Omoluabi with common ancestry and must understand the dangers of whaling and stealing. Call now for more state for Oyo State. We have made this expository commentary to show you that Yoruba is being marginalized in Nigeria. Not those who want to steal and cry at the same time. Ṣòkòtò tí olókùn ó dá kìtìyàn ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná orí mi dákun má ṣì mí lọ́nà o. ẹ ṣeun ìyá wa Bàtílé Àlàkẹ́. ọlọ́tẹ̀ ni wọ́n, ọ̀tẹ̀ ni wọ́n ṣe fún wa àwa ọmọ Yorùbá. ẹ jẹ́ fàsìkò sọ fún wa pé lọ́la lágbára Ọlọ́run ọba ṣe é gbàgbé pé nínú ọ̀sẹ̀ ìyá àpàdánù kan nínú àwọn ìyá wa dáadáa Barrister Janet àwọn àgbààgbà jókòó láti immortalize òkú ẹ̀ ẹ rí wò lọ́la live and direct lágbára Ọlọ́run ní ọ̀la Sunday ẹ fọkànbalẹ̀ ẹ bá fi kú ojú lọ́nà. so táwa Yorùbá bá sọ pé a fẹ́ lọ gbogbo ẹnu mi sọ
ẹ wo ohun tó ṣe fọlọ́yè Ìgbòho, ṣé injustice kọ́ nìyẹn náà? àìmọye táwọn ọmọ tí wọ́n ṣe kiri tí wọ́n pa Yorùbá tó ń ṣe gbogbo ẹ̀ kiri wọ́n gbé àwọn yẹn. kódà tún rí Gumi tí Gumi tún lọ negotiate, ó dẹ̀ ń gbójú ẹ̀ síta, ayé dẹ̀ ń rí pẹ̀lú àwọn Fúlàní agbénipa. Ìgbòho ẹyọ kan wá jáde wípé enough is enough fún ó ti tó bẹ́ẹ̀ fún Fúlàní, Yorùbá must be liberated. wọ́n jáde wọ́n lọ destroy ilé ọ̀gbẹ́ni yẹn. ẹ wá ní kí Yorùbá sì dúró kó máa kọ́ ní ríkì yìí. ẹ jọ kí ni wọ́n ṣe sí, kí lẹ́nikẹ́ni ṣe sí.